Bàbá Lámídì. Kí ló ṣẹlẹ̀ bàbá Lámídì wèrè wo lẹ̀ ń pè kiri ilé? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Lámídì? Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ wá? Kí lẹ̀ wá sẹ́ẹ̀tì yìí ti lẹ̀ bí òun ṣàyè ní ẹ padà sẹ́kọ̀ọ́? Sọ̀mọ́ ẹ̀ kò jẹ́ sọ fún ọ. Sọ̀mọ́ ẹ̀ mo ti kúrò ní mẹ́ẹ̀sì tìlẹ̀ ṣá. Wọ́n jẹ́ mi ló tèkó fún ọ kò jẹ́ kó rí ẹ̀. Ẹ padà sẹ́kọ̀ọ́ èkó náà láyé yín ẹ padà sẹ́kọ̀ọ́. Ẹ padà sẹ́kọ̀ọ́ ẹ ti expire ẹ padà sẹ́kọ̀ọ́. Ọmọ oko. Ẹ ti ẹ padà sẹ́kọ̀ọ́ ẹja ṣe ti wá ẹja lògbà ti wá kí ló dé? Ẹjọ́ ẹ wò mí ẹjọ́ o. Táwọn ọmọ expire nílé mi àti ẹ. Ṣé oríṣiríṣi ẹ̀yin rí makeup lójú mi ni? Tẹ́ ẹ fọlẹ́ẹ̀dì tó gbọ́nà Èkó. Jésù! Ọ̀pá ìsọmọ Èkó yìí náà kí ló máa ń ṣe ẹ́ gan-an? Kí ló máa ń ṣe wọ́n ṣe máa ń ṣe kí ló máa ń ṣe ọmọ Ìjẹ̀ṣà ọmọ Èkó yìí náà? Kí ló máa ń ṣe? Kí ló máa ń ṣe? Kí ló máa ń ṣe? Wò ó ṣe é ṣe sí yìí. Mo ti sọ pé mo máa ń lo tèkó fún. Kí ló ń lo tèkó? Mo pé kò ní mo ṣẹ̀ṣẹ̀ dé ní kí ni gbogbo wèrè yẹn? Wọ́n ṣe bí eléyìí lẹ́kọ̀ọ́. Kí ló máa yí? Ìdúró ìméjèèjì. Kí ló máa ń ṣe ń gan ìdúró? Ìyá Lámídì, kéètì rí kéṣẹ̀ lọ. Ó mà ṣe o kẹ ọmọ kò tó lọ mú àìdákun jọ nífẹ̀ẹ́ kó fagídí sọ Èkó sọ Ìjẹ̀ṣà rẹ mo gbọ́ dáadáa. Kí ló máa yí? wọ́n lọ́mọ ìpínlẹ̀ láti àti mo sọ yẹn mi ò mo gbọ́ Ìjẹ̀ṣà dáadáa náà ṣùgbọ́n Ìjẹ̀ṣà mi yẹn ti fẹ́ máa lọ. Ṣé orí ọkọ̀ kókó lọ gbé wálé orí ẹ̀ ò pé o. Ṣé ọmọ ẹgbẹ́ mi ni mo ní Sátọ̀dé èmi ni mo ní ọjọ́ Sátidé mo lè múra pé kí mi lásùn tì ọ́ ó rí kí mo ṣe múra pé kí mi lásùn tì ọ́ bẹ̀rẹ̀ ó tún dé lọ́tún lábí kéde mi lórí lẹ́nu ọ̀ràn àbórí pé orí ọmọ ilé ikó ìpè. Dúró. Ọ̀ní èmi ò fẹ́ wà láàánú léyìí o èmi ẹni kan padà sẹ́kọ̀ọ́. Dúró lẹ́. Ebony. Baby. Ebony. Sweetheart. Ebony. Ọ̀ní. Ìwọ ló ní mí. From head to toe. Ìwọ ló ní. Fọkànlẹ̀ balẹ̀. Èsì wàhálà ṣó ti gbọ́. Aṣọ́bùrà rẹ̀ sí kọ́. Yá máa ṣọ́bùrà rẹ̀ á. Ìwọ lọ aṣojú lé. Chai, here is God. Here is God. Is it funny? No, it's not funny. Is it Mo ti aṣẹ́wó ayọ̀ o. Mo ti aṣẹ́wó ayọ̀ o. Kíkú bá ti mọ̀ pẹ̀mí o. Kẹ̀mí pẹ̀lọ́ra mi. Mo ti aṣẹ́wó ayọ̀ o. Ní kíyàn bá jóyin lódò Èkó ẹ̀ ká ṣe ọ́. Bíyàn bá jóyin lódò Èkó ó lè bẹ́ẹ̀ ní síkù méjì paragada. Ẹ̀sọ́ ni mo fi gbóná ẹ̀sọ́. Báwo mi ti tù ìtẹ̀bà ẹ̀sọ́ ní mẹ̀fọ̀rọ̀ lọ́wọ́ ìyàn lẹ̀pẹ́lẹ̀ ọ̀ya. Ebony! Yes, Ọ̀ní. Ebony! Ọ̀ní. Ó fún. Báwo ni tèṣe? Ọ̀ní. Ẹni nìyẹn. Bàbá Lámídì jẹ́ ọmọ tẹ̀. Ayé ti padà bọ̀ sápò pọ̀ ni. Ebi mi pa mí. Ebi mi pa mí. Oúnjẹ wà lẹ̀. Ọjà. Ebi mi pa mí. Bàbá bẹ́ẹ̀ni méjì ìyàn lè bẹ́ẹ̀ni síkú méjì paragada. Èso ní mọ́mi gbígbóná ẹ̀sọ́. Wọ́n mi fọ̀rọ̀ rọ̀ wáyé ìyàn lòpinlẹ̀ Ọya. Bàbá rí mi nìkan mú ní sẹ́nu kó bá rọ́tí mu àwé o. Kó bá rọ́tí mú. Ó bá rọ́tí mu mọ́ mọ̀tọ́ sì go tó rọ́bì. Ọya. Bá mi bù mí á. Yálìbé. Súnmọ́ bẹ́ jáde. Kẹ́yìn. Indomie ni. Kíndó kí ló pé?
Indomie. Church of Ikolo ọ́fíìsì ọ́ni church of Ikolo ṣẹ̀ṣẹ̀ sí ọ́ni ọ̀sán Indomie Will you keep quiet? Indomie ìyálẹ̀ta Indomie orúkọ̀jọ́ Indomie. Ẹ̀mí láìkẹ́ ẹ kàn máa fi fìyàn pa lójú àwọn ṣoríṣorí. Kí ló dé? Èwo ni mo kò fi má ṣe kòló, má múra, má mẹ́kọ̀. Ẹ̀dẹ̀ màá tí mo bá ja ayékẹ́lẹ́ àbẹ̀wò gan ni. Wọ́n jẹ́ kí àwọn tí ò ṣe kìíní kan wá máa. Èwo ni gan? Yọ àṣàyé jẹ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀ olúrú kẹrù Jésù. ìṣẹ̀ṣẹ̀ bẹ̀ olúrú torí bẹ̀ gbóhùn ọbẹ̀ olúrú ìṣẹ̀ṣẹ̀. èmi ni ẹ̀kọ́ mi. ọbẹ̀ onírú tí tó ba gbogbo ilé jẹ́ sí gbogbo lẹ́rùn bí kinní yẹn ni kinní. ọwọ́ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀ olúrú kó o ṣe sí kó o máa ṣe sí. Àpọ̀lọ́ máa ń ṣe sí. Àpọ̀lọ́ máa ń ṣe sí àtàwọn ẹran tó dọ̀ṣọ́ dáadáa. Ayé rẹ̀ á ta. Bámi bẹ́ẹ̀ bọ̀ lúru wá àtàkùn ó jẹ́ ìrẹ́. Ẹ̀bà ń mẹ́jù kékeré o. Ó máa lọ bá ìgbé wáyé sí. Ẹ̀sùn wo mọ̀ ṣíṣe ìkòló ló ṣe kiri ìkòló. Iṣẹ́ wà wà. Jésù. Nígbà tí wíìgì yẹn obìnrin. Ìtẹlifóònù wáyà. Ìyọ̀ tẹlifóònù wáyà. Bàbá Lámídì ewọ òde èsì dápadà ní méjèmá mọ omi sẹ́kùkọ méjèmá Ìyá Lámídì bá mi gbẹ́ bá. Jésù. àfi Indomie ṣá Indomie ìkòló onímọ̀jẹ̀mí rọrọ̀ méjì kòló mọ́. Bàbá Lámídì ẹ̀rí jẹ́ Indomie. Tẹlifóònù wáyà rẹ̀ èsì Indomie. Ṣé mo pa láti mo ṣe kí. Mi tẹlifóònù wáyà yọ obìnrin rẹ̀ mọ̀ pa mí láì ṣe ṣáínà ní ẹ̀ láti ṣáínà wà omi sẹ́mi kó. Ẹ ti lúko jù. Ìwọ tó ń dùgbòrò ẹgbẹ́ òdìbò tó ń Wọ́n máa dùgbòrò. fẹ́ bàbá tí ní jẹ́nu léyìí ni. Ibẹ̀ fúráfù dùn mí ẹni. Ṣayẹ ilé jẹ́nu léyìí ni. Ibẹ̀ fúráfù dùn mí ẹni. Kí ni gan? Ó dọ̀sọ̀. Yéò. Yéle. Ìyá Lámídì àjẹ́ mi jẹ́ ọrùn níbẹ̀ bá mi bí ọdún yàrá mi lọ kó wọn náà ó lè kálẹ̀.